Torí pé nínú ẹ̀dá tọ́lọ́run dá tá a rí. Tó máa ń fún ẹnìkọ̀ọ̀kan ní ẹ̀tọ́ rẹ̀. Tó máa ń fún ẹnìkọ̀ọ̀kan lẹ́tọ̀ọ́ rẹ̀. Ọ̀kan ní Sheikh Adam. Ọ̀kan ní Sheikh Adam. Yóò ti kulli zi haqqin haqqahu. A máa fún ẹlẹ́tọ̀ọ́ kọ̀ọ̀kan yóò fún lẹ́tọ̀ọ́ rẹ̀. Nítorí pé àwọn wà. Torí pé àwọn wà. Ẹni tí bá ń bẹ. Ẹni tí bá ń bẹ. Yóò mọ̀ pé ẹlòmíì ń bẹ. Yóò mọ̀ pé ẹlòmíì ń bẹ. Bíbẹ tó ń bẹ yẹn. Bíbẹ tó ń bẹ yẹn. Torchlight ni. Torchlight ni. Yóò máa wá fi àwọn tí tó ń bẹ yóò máa fi hàn. Àwọn tí tó ń bẹ ni ó wà bíbẹ ó wà máa fi hàn pé lágbájá ló báyìí náà ń bẹ o. Lágbájá ń bẹ o. Lágbájá tóbi kan o. Lágbájá buhaya o. Lágbájá bàbàrà o. Ìyẹn ni Sheikh Adam ṣe sọ ìtàn gbogbo àwọn àgbàlagbà wọn mọ Ọlọ́run fi bíbẹ tiwọn ni wọ́n fi mọ̀ pé wọ́n ń bẹ. Ìyẹn ló fà á tí Sheikh Adam fi sọ ìtàn àwọn àgbàlagbà torí pé wọ́n ń bẹ bíbẹ tiwọn ni wọ́n fi mọ̀ pé àwọn àgbàlagbà yẹn ń bẹ. Ẹ̀yin tẹ́ wá lẹ́nìkan ò sí mọ́. Ẹ̀yin tẹ́ wá lẹ́nìkan ò sí mọ́. Torí pé ẹ̀yin ò sí ni. Torí pé ẹ̀yin ò sí ni o. Torí pé ẹ̀ sí la fi ń sọ pé ẹnìkan ò sí. Kò sí nǹkan tí ń dá wọn ní tó kù bá kú wọn ní tó kù bá ti kú gbogbo ẹ̀kú kú gbówó ẹ̀ lọ mo ní sánáwó lọ́rùn. Wọ́n ní tó kù bá ti kú. Wọ́n ní òkú kú ó gbówó ẹ̀ lọ. Òkú kú ó gbówó ẹ̀ lọ. Bàbá wa ní tọ̀ ṣé wọ́n náwó lọ́rùn ni. Òkú ò gbówó kankan lọ. Òkú ò gbówó kankan lọ. Ẹ̀yin lẹ náwó òkú. Ẹ̀yin lẹ náwó òkú nàkúnà. Ẹ̀yin lẹ da ẹ̀yìn òkú rú. Ẹ̀yin lẹ da ẹ̀yìn òkú rú. Òkú òkú kó gbówó lọ nígbà àwọn èèyàn náwó lọ́rùn. Ẹ̀yin yìí ni. Ẹ̀yin lẹ ṣe bí Sheikh Adam ṣe bí wọ́n ṣe handle ìgbésí ayé wọn bí wọ́n ṣe handle mọ́ríkàsì ẹ̀yin lẹ yí padà. Bí Sheikh Adam ṣe handle mọ́ríkàsì ẹ̀yin lẹ yí padà ẹ̀yin lẹ délẹ̀ ń da nǹkan rú. Onídàrúdàpọ̀ ni. Onídàrúdàpọ̀ ni ẹ̀yin lẹ ń dàrú. Lẹ́yìn eléyìí tá à ń sọ yìí. Lẹ́yìn eléyìí tá à ń sọ yìí. Àwa ní bá yín sọ àwọn mi ò lésì tí mo fẹ́. Wàá lọ́wọ́ lésì kankan táwọn fún yín mọ́. Nítorí pé lọ́dọ̀ àwọn èèyàn gidi. Lọ́dọ̀ àwọn èèyàn gidi. Àwọn èèyàn sánsan. Àwọn èèyàn sánsan. Tó bá sọ̀rọ̀ tó bá parọ́ wájú o. Tó bá parọ́ wájú wọn. Tó bá fi gbogbo 20 ọdún sọ òdodo irọ́ ni ọ́ òpùrọ́ ni ọ́. Tó bá fi 20 ọdún sọ òdodo lábàrá irọ́ kan tó ti pa yẹn òpùrọ́ ni ọ́. Tó bá sì sọ̀sọ́kùsọ kan. Tó bá lè sọ̀sọ́kùsọ kan. Lọ́dọ̀ èèyàn gidi. Lọ́dọ̀ èèyàn gidi. Gbogbo tí ó bá máa tẹ̀lé. Gbogbo tí ó bá máa tẹ̀lé. Ìsọkúsọ náà ni. Wọ́n fẹ́ gbọ́ mọ́. Wọ́n fẹ́ gbọ́ mọ́ o. Wọ́n fẹ́ gbọ́ mọ́. O ti sọ̀sọ́kùsọ. Bẹ́ẹ̀ni ò bá tiẹ̀ jẹ́ gidi. Bí bàbá ní báwo bá tiẹ̀ jẹ́ gidi. Mo kó bàtà àwọn gidi. Àwa kó bàtà àwọn èèyàn gidi. Ó dẹ̀ dájú pé wọ́n ní aṣọ fún mo wọ̀ yìí tí èdú bá yí níṣẹ́ ẹ mọ̀ pé níṣìníṣìí lẹ́ mọ̀ pé. Aṣọ funfun náà wà yìí tí èdú bá yí níṣìníṣìí lẹ́ mọ̀ pé nǹkan ti yí. Àbẹ́po. Àbẹ́po. Ẹ̀yin bó lẹ́sìn máa rò pé gidi yẹn ò ní kò ní. Báwo lẹ ṣe máa lérò pé gidi yẹn kò ní hàn lára àbí kò ní hàn? Ọ̀rọ̀ èèyàn báwo ò bá jẹ́ gidi àwọn tó bàtà àwọn èèyàn gidi. Wọ́n sì sọ àwọn tẹ́ máa lọ jókòó sórí chíà ní Kaula. Ẹ lè sọ̀rọ̀ ìsọkúsọ létí èèyàn gidi kó tún wá fẹ́ tẹ́tí gbọ́n tẹ́ ẹ̀sọ́jọ́ mi láyé. Ẹ lè sọ ìsọkúsọ létí èèyàn gidi kó tún wá sọ pé òun àtẹ́tọ́ ẹni wá fẹ́ tún wá tẹ́tí gbọ́n tẹ́ fẹ́ sọ mọ́. Ẹ ti sọ̀sọkúsọ ẹ ti sọ̀sọkúsọ. So onísọkúsọ ni yín. Òpùrọ́ ni yín. Ẹ̀yin dàrúdàpọ̀ mọ̀náfíkì. Abànkan jẹ́ ni wọ́n. Abànkan jẹ́ ni yín o. Olùbọ̀pinlẹ̀ jẹ́ ni yín. Ẹ fẹ́ bẹ̀ kí Sheikh Adam jẹ́ ni. Ọlọ́run sì ní ìbàjẹ́. Ọlọ́run sì ní ìbàjẹ́. Àwa dúró. Àwa dúró. Wàláhì tàláhì láti ìwà tí Sheikh Adam ti papòdà. Mo máa ń ṣàdúrà pé ó bẹ̀rẹ̀ lórí tí Sheikh Adam ó bẹ̀rẹ̀ lórí mọ́ríkàsì nítorí kò sí tó tóbi tó mọ́ríkàsì inú tí Sheikh Adam filẹ̀ lọ́dọ̀ Sheikh Adam kò sí. Kò sí tó tóbi tó mọ́ríkàsì nínú gbogbo tí Sheikh Adam filẹ̀. Mọ́ríkàsì kẹ̀dẹ̀ ní tẹ̀ ń rí yìí. Mọ́ríkàsì kẹ̀dẹ̀ rí yìí. Tí gbogbo mùsùlùmí ni. Tí gbogbo mùsùlùmí ni. Káyìí wá dé káyà sọ pé ẹ fẹ́ máa dàrú ẹ fẹ́ máa. Tí gbogbo mùsùlùmí. Tí gbogbo mùsùlùmí ni. Mùsùlùmí òdodo kan ò ní fẹ́ kí mọ́ríkàsì dà. Mùsùlùmí òdodo kan ò ní fẹ́ kí mọ́ríkàsì ó dàrú. Àmọ́ tẹ́yin fúnra yín bá wá dàrú fúnra yín tó. Àmọ́ tẹ́yin fúnra yín bá wá fẹ́ dàrú fúnra yín.
tọ́ á fi yín lẹ̀. Àwọn àsọ̀wọ́rọ̀ gbogbo ẹni tó bá fẹ́ dàrú kọ́ lóun ó destroy rẹ̀. Àwọn àsọ̀bọ̀ ọlọ́run o ẹni tó bá fẹ́ di Amẹ́ríkà sí kọ́ lọ́wọ́ destroy ẹ̀. Á sọ fọlọ́ ń bẹ̀. Ó rẹ̀ ń di Amẹ́ríkà sí. Ṣé Adam? Ṣé Adam? Rahimahullahu ta'ala. Waliyu kamil. Wàlíyí ọlọ́run ni. Àwọn sọ pé ṣé Adam ò mọ̀ Ọlọ́run. Àwọn sọ pé ṣé Adam ò mọ̀ Ọlọ́run. Adam alayhi salatu wassalam. Ọlọ́run fún rẹ̀ ló fi rẹ̀ mọ Ànábì Adam. Ọlọ́run fún rẹ̀ ló fi rẹ̀ mọ Ànábì Adam alayhi salatu wassalam. Ṣé Adam àwọn ìmọ̀ wọn àti àsìrárù wọn àti ìgbìyànjú wọn nínú Ọlọ́run nínú ìmọ̀ ó tó kọ́ lọ́run ó fíláṣì wọn. Ìmọ̀ ṣé Adam àti ìgbìyànjú wọn àti gbogbo orípa wọn ó tó kọ́ lọ́run fíláṣì wọn. Ọlọ́run fíláṣì wọn ni a ṣe ń fún kálukú lẹ́tọ̀ọ́ rẹ̀ nítorí ìwà Ọlọ́run nìyẹn. Ọlọ́run fíláṣì wọn pé lágbájá ń bẹ lágbájá ń bẹ lágbájá ń bẹ òun ló fi ń fún kálukú lẹ́tọ̀ọ́ rẹ̀ torí pé ìwà Ọlọ́run nìyẹn. A wá rí i pé bó ṣe yé wọn yẹn a rí àpẹẹrẹ lára ẹ̀yìn. Bó àwọn rí i pé bó ṣe yé ṣé Adam yẹn àpẹẹrẹ rẹ̀ tó bọ̀ àárí lára ẹ̀yìn. Àárí lára yín. Àárí lára yín o àtẹ̀yìn àti gbogbo àwọn tẹ́jọ́ ń kóra yín kiri. Àìrí lára yín. Àìrí lára yín yẹn. Ntí ṣe Ádámà ló wà. Ntí ṣe Ádámà ló wà. Ẹ wá ní òsì. Ẹ wá fẹ́ sọ ẹ wá sọ pé kò sí. Ó wà nù tírà tí ṣe Ádámà kọ pé. Ó wà nù tírà tí ṣe Ádámà kọ. Kẹ́yìn wá dín nìkẹ́ ní kò sí kinní yẹn. Ẹ̀yin wá débi kẹ́ wá ní kò sí kinní yẹn. Á dẹ̀ máa wò yín. Á dẹ̀ máa wò yín. Ní wò yín á sọ̀rọ̀. Ní wò yín o, a máa sọ̀rọ̀ o. Tí ó bá ṣẹlẹ̀ ní ó ṣẹlẹ̀. Ní tó bá fẹ́ ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀ o. Kò dẹ̀ sí tí ó ṣẹlẹ̀ á jọ sọ yíra wa náà ni. Kò dẹ̀ sí nǹkan tí ó ṣẹlẹ̀ á jọ sọ kó yíra wọn náà ni. Ní lura wa. Ní lura wa. Á jọ sọ̀rọ̀ ọ̀sọ́ ṣe bọ́rọ̀ ni. Ọ̀rọ̀ ni. Ṣé bọ́rọ̀ ni? Kéwú lẹ ké. Kéwú lẹ yí ké. Làákàrè. Làákàrè. Láti fi kéwú. Lèyàn sì fi kéwú. Ẹni tó kéwú náà ní làákàrè. Ẹni tí ò kéwú náà ní làákàrè náà. Ọjọ́ dẹ̀ ti lọ, ilẹ̀ ti mọ́, a ń sọ fún gbogbo ìgbà ilẹ̀ ti mọ́. A dẹ̀ ti sọ fún ní gbogbo ìgbà pé ilẹ̀ ti mọ́. Ilẹ̀ ti mọ́. Ilẹ̀ ti mọ́. Àná ti yàtọ̀ fún, èní ti yàtọ̀ fáṣ. Èní ti yàtọ̀ fáṣ o. Kálukú ṣe jẹ́ kálukú. Kálukú ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kálukú ó sì mẹ̀dọ̀. Máa bọ́lọ̀ ṣe kálukú. Ìtọ́lọ̀ ṣe fẹ́ yín lẹ́mọ o. Mọ ìtọ́lọ̀ ṣe fẹ́ lómi o. Mọ bọ́lọ̀ ṣe kálukú o. Máa bọ́lọ̀ ṣe kálukú. Mọ bọ́lọ̀ ṣe fún kálukú. Gbogbo àwa tá a wá jẹ́ Tìjàníyà. Gbogbo àwa tá a wá jẹ́ Tìjàníyà.